Ẹ kú dédé wòyí o ẹ̀yin akẹ́kọ̀ọ́ lọ́kùnrin àti lóbìnrin. Àsìkò ọlidé, ọba Ọlọ́run yóò jẹ́ kí a wọlé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àjàkálẹ̀ àrùn COVID-19 tí ó ń jà ràìnràìn ní àgbáyé, kò jẹ́ ká ní àǹfààní láti jókòólẹ̀ kẹ́kọ̀ọ́ ní yàrá ìkàwé wa. Eléyìí ló fà á tí ilé-ìwé fi gbèrò láti ṣètò àgbélékẹ́kọ̀ọ́ fún ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ilé-ìwé CTY. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé a ti parí ètò ẹ̀kọ́ ti sáà kejì. Sáà kẹta, òun náà ni a ó mẹ́nu lé báyìí. Àkòrí àkọ́kọ́ tí a ó kọ́kọ́ yẹ̀ wò nínú ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ní sáà kẹta yìí, òun ni àbùdá àdámọ̀ lítírésọ̀ àlòùn. Bí a bá ń sọ nípa lítírésọ̀ àlòùn, lítírésọ̀ àlòùn, òun ni lítírésọ̀ àtẹnudẹ́nu, èyí tí a fi ohun ẹnu gbé jáde láti ìran kan dé ìran kan, ìran kejì. Gẹ́gẹ́ bí a ti kọ́ ṣáájú, oríṣi lítírésọ̀ méjì ló wà. A ní lítírésọ̀ tó jẹ́ àlòùn, a ní èyí tó jẹ́ àpilẹ̀kọ. Lítírésọ̀ àpilẹ̀kọ lèyí tí wọ́n kọ sílẹ̀ tí a máa ń kà yálà eré oníṣe ni o, ewì ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì ní lítírésọ̀ àlòùn, èyí ni èyí tó jẹ́ pé ohun ẹnu ni wọ́n fi gbé kalẹ̀ láti ìran kan dé ìran kejì, from a generation to another generation. Ó lè jẹ́ lítírésọ̀ àlòùn ajẹmẹ́sìn ìbílẹ̀ bíi ìjálá, àrùngbé, ìyẹ̀rẹ̀ ifá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a bá wòye sí ìjálá, a rí ọdẹ. A rí pé lítírésọ̀ àlòùn ni, kì í ṣe èyí tí wọ́n kọ sílẹ̀ àwọn baba ńlá wa, wọ́n ń gbọ́ látẹnu ẹnìkan sẹ́nu ẹnìkan ni. Bákan náà ni àrùngbé, bákan náà ni ìyẹ̀rẹ̀ ifá, èyí tí àwọn baba aláwo tí wọ́n ń lò, kọ́lọ́hun kọ́ mọ́ jẹ́ kí a bá wọn débẹ̀ láéláé, torí pé mùsùlùmí làwa. Lítírésọ̀ àlòùn, ó sì tún lè jẹ́ lítírésọ̀ àjẹmáyẹyẹ, gẹ́gẹ́ bí ẹkún ìyàwó, èyí tí ọ̀dọ́bìnrin tó ń re ilé ọkọ tí ó máa ń san. Bákan náà ni bọ̀lọ̀jọ̀, lítírésọ̀ àlòùn ni, bákan náà ni rárà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a bá ń sọ nípa lítírésọ̀ àlòùn, a dárúkọ ìjálá pọ́njẹmọ́ ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn wo ni ìjálá jẹ́ mọ́? Àwọn tí wọ́n ń bọ Ògún, àwọn ni wọ́n ń lo ìjálá. Arugbe, orin orò ni o, orin tí wọ́n ń kọ níbi àwọn olórò. Bákan náà ni ìyẹ̀rẹ̀ ifá, àwọn baba aláwo, àwọn onífá, àwọn ni wọ́n ni ìyẹ̀rẹ̀ ifá. Lítírésọ̀ àlòùn, ó tún lè jẹ́ ajẹmáyẹyẹ gẹ́gẹ́ bí ẹkún ìyàwó, bí a ṣe sọ sẹ́yìn o. Ǹjẹ́ a tilẹ̀ mọ̀ nípa ẹkún ìyàwó bí? Ó yẹ ká sọ díẹ̀ fún wa. Ẹkún ìyàwó ni ọ̀dọ́bìnrin tó ń lọ sílé ọkọ máa ń san, ẹ gbọ́ díẹ̀ níbẹ̀. Ìyá mi ilé ọkọ yá o, mo wá dúpẹ́ oore o, mo dúpẹ́ kíkẹ́tẹ́kẹ́ mi o, mo dúpẹ́ kíkẹ́tẹ́kẹ́ mi o, mo dúpẹ́ ọgbọ́n inú èyí tẹ́ ẹ múrò mi bí aṣọ. Lẹ́yìn rẹ̀ yóò kí oríkì ara rẹ̀. Ọmọ gbọ́ èmi lọmọ wóróko ti kó, ọmọ wóróko ti wò, ọmọ ọ̀bẹ nìkan jà fọwọ́ gún gbogbo ilé lójú. Àpẹẹrẹ la mú wá o, kì í ṣe oríkì ẹnìkan kan lè já sọ yẹn. Ẹkún ìyàwó nìyẹn. Nígbà tí a bá débi kòńkòndùn ẹkún ìyàwó, a ó máa sún sí iwájú. Bákan náà ni bọ̀lọ̀jọ̀, rárà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a bá ń sọ nípa lítírésọ̀ àlòùn, ó yẹ kí a mẹ́nu ba
àwọn àbùdá àdámọ̀ alétérésùn alóhùn. Ohun tá ń pè ní àbùdá àdámọ̀ ó ní àwọn ohun tí a lè fi dá alétérésùn alóhùn mọ̀ yàtọ̀ sí alétérésùn mìíràn. Àbùdá àdámọ̀ nìyẹn tí àwọn elédè gẹ̀ẹ́sì ń pè ní characteristics. Àwọn ohun tí a fi mọ̀ pé alétérésùn alóhùn lélẹ̀yìí ó yàtọ̀ sí alétérésùn àgbélẹ̀kọ. Alákọ̀ọ́kọ́ ni pé alétérésùn alóhùn ẹnu ni a fi ń gbé e jáde. Ohùn ni a fi ń gbé jáde kì í ṣe èyí tá a kọ sílẹ̀ rárá. Ọkàn pàtàkì nínú ìyàtọ̀ sí mẹ́nu òun àti alétérésùn àgbélẹ̀kọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú àbùdá àdámọ̀ alétérésùn alóhùn òun ni pé kò sí ẹni tí ó lè sọ pàtó ẹni tí ó kọ́kọ́ ṣẹ̀dá alétérésùn alóhùn kan. Bí ẹnìkan bá kẹnubọ ìjàlá tó ń sùn jàlá nísìn. A ní lè sọ pàtó bẹ́nìkan bá bẹ̀rẹ̀ sí ní sun ìjálá. A ní lè sọ pàtó ìjálá kó lè yé wa dáadáa. A rí àwọn ọdẹ ni. Àwọn ọdẹ tí máa ń sun ìjálá a máa pọ̀, wọ́n á máa sun ìjálá tán bá ń lọ sí oko ọdẹ. Wọ́n á máa sun ìjálá níbi ayẹyẹ wọ́n ti ń lò níbi ayẹyẹ wọ́n ti ń lo ìjálá. Kódà wọ́n ti ń lò lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì rédíò nísìnyí. Wọ́n fi ń polówó ọjà. Tẹ́nìkan bá mẹ́nu lé ìjálá tó bá bẹ̀rẹ̀ sí ní sún ẹja mú àpẹẹrẹ wá. Ìjálá wù mí wọ́n sun púpọ̀ nítèmi mi lọmọ bàbá tó kọ́ pélé lélérú. Bẹ́nìkan bá ti ń sún ẹlòmíì ọmọ gbà. Èyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ le pé ó ṣeun ṣeun. Ohun mìíràn tí obìnrin mi adúmáadán obìnrin mi ni bọ́bá ìgbésù kò rí pẹ́rẹ́ ogún dé bó bá di kọjú sọ́kọ ọ̀rọ̀ ń bọ̀. Bí n bá wá roko ọdẹ a ní kí n mẹ́ràn bọ̀ ń tèmi torí pẹ́ran ní jẹ́ àmàyà ọdẹ. Àwa máa sọ fún mi pé ọdẹ tó lọ sóko tí ò mẹ́ràn bọ̀ yóò jọrùn láláì lómi ọbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjálá kankan kọ́ ni a fẹ́ sùn. A kàn mú àpẹẹrẹ wá dé irú ìjálá yìí. Kò sẹ́nì kankan tó lè sọ pàtó ẹni tó kọ́kọ́ sun àtẹnudẹ́nu ni. A lóhùn ni òun la fi ń gbé jáde kì í ṣe ìta àkọsílẹ̀. Sẹ́yìn tó bá jẹ́ ìta àkọsílẹ̀ wọ́n kọ ẹni tó kọ síbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn àbùdá àdámọ̀ alétérésùn alóhùn ò ní pé ojú agbo ìṣeré ni a ti ń ṣẹ̀dá alétérésùn alóhùn ní ọ̀pọ̀ ìgbà. Ojú agbo ìṣeré la ti máa ń ṣẹ̀dá rẹ̀ bí oníjàálá àbí onírárà asanrárà tí ń fi rárà kíyàn. Bọ́ bá lọ sí òde àríyá bí bá ń lọ kọ mọ irú ẹni tí ó fẹ́ bá pàdé lọ́hùn-ún. Sọ Ọ̀yọ́ ló ti wá ni, Òǹdó ló ti wá ni, Àbíkìtì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oríkì yìí làwọn asanrárà àbáwọn asanjálá ni wọ́n ti há sórí. Nígbà tó bá wá débẹ̀ tó bá rí pé hé aláàfin mọ̀ rèé. Nígbà tí ọba tẹnubọ̀ yọ bẹ̀rẹ̀ sí ni mọ̀ kí ojú ibẹ̀ náà ojú agbo náà ni ó ti máa ṣẹ̀dá alétérésùn alóhùn tó fẹ́ lò. Yóò ti mọ̀ lórí tẹ́lẹ̀ ṣùgbọ́n kọ̀ mọ̀ pé n tó ń bọ̀ á ṣe nítorí pé kò gbáradì fún pé tí n bá ti débẹ̀ n tí ń kọ̀kọ́ wíré n tí ń wí sí kejì rèé. Bóyá ẹni tí ọ̀kọ́ dìde bọ́ síta tí wọ́n ó kì bóyá ẹni tí ò rí rí ni. Bóyá ẹni tí ò tiẹ̀ mọ́ bí tó ti wá ni ṣùgbọ́n wọ́n ti sọ fún pé aláàfin Ọ̀yọ́ rèé o lọ́mọ gbọ́. Ìkú bàbá yeye o. Ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú agbo ìṣeré ni a ti ń ṣẹ̀dá alétérésùn alóhùn ní ọ̀pọ̀ ìgbà. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn àbùdá àdámọ̀ alétérésùn alóhùn ò ní pé àsìkò ìṣẹ̀dá alétérésùn alóhùn ó máa ń papọ̀ mọ́ àsìkò ìgbéjáde rẹ̀. Ìyẹn yàtọ̀ sí alétérésùn àpilẹ̀kọ bẹ́ni tí ó bá ń kọ ìwé bóyá ìtàn àròsọ ní ń kọ ni o bóyá eré oníṣe ó ní ń kọ ni o bóyá eré onítàn ní ń kọ. Bá bẹ̀rẹ̀ sí ní kọ nígbà tó bá kọ tán yóò gbé fún àwọn kan láti bá yẹ wò. Kì í ṣe ọjọ́ tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe náà ni ó sáré gbé jáde bẹ́ẹ̀ tí kò bá fẹ́ kànde nínú iyọ̀. Ó gbọ́dọ̀ gbé fún àwọn tí wọ́n bá yẹ wò látòkè délẹ̀. Ọ̀pọ̀ ọjọ́ òní wọ́n máa ń lò lórí alétérésùn àpilẹ̀kọ. Ṣùgbọ́n alétérésùn alóhùn àkókò tí wọ́n ń ṣẹ̀dá rẹ̀ náà ni wọ́n máa gbé jáde. Èyí tó fẹ́ lápèjúwe a lọ sí òde kan ní ọjọ́ kan. Obìnrin kan sọ rárá ní bá ń pé ṣé kò yẹ ẹ̀ṣọ́ nìwọ́ jẹ́ ni àbí òpómúléró.
bani ikoye eso ni lo ba tenu bo oni ikoye eso o ma gbanyun ogun aja weyin lo mule oni ko iwu mi gbe ogun ojojumo lo mule gbon su mi lo ikoye ologun ja o ja gboro yan bi lolu olota egin ikoye o meru fisan fisan abi mani le ikoye o ma so po won ogun bi obogun todun ni kilo mogun temi lo awa ni ikoye o meru ofa obirin bere si ni ki bi a ba woye si literature loyin ati nti ani obirin ise igba ti oju agbo ni tin seda re akoko tin seda re na ni gbe jade faraye ke ti po se pe lo fe nikan to wa di jo keji jo keta osu kan osu mefa leyin re lo se wa gbe jade awon abuda literature alone oni akakale yi ibi ni a o ti danu duro oni ose olobe se awa ti ateti ti agbo wa na ase aku wa ibinu o tun di ojo mi ojo re ki olu a ma fi ele se akomo.